kábíyèsí iṣẹ́ àtòsí ló máa jẹ́ kí èèyàn kú tipátipá jẹ́jẹ́jẹ́ lọ́kọ́ gbó jẹ́jẹ́jẹ́ ládàá gbó ìrọ̀rùn ló máa fi dàgbà tó máa fi darúgbó. Ẹjọ́ mi fẹ́ràn kan bílẹ̀ gan o, ọmọ alọ́lọ́sà lóṣùpá kíní kan lóṣùpá, mo fẹ́ràn bílẹ̀ torí àwọn àgbàlagbà ló bí mi, mo wá fi ọlọ́ àwọn àgbàlagbà tọrọ fún yín lọ́nà àwọn ìyá mi àgbàlagbà àwọn ìyá mi òjijì fìrí àrógbaṣọ má balẹ̀ ẹyẹ ńlá abẹnú gbáko gbáko kò sí abiru gìlọ̀gìlọ̀ òyìn olójú dẹ ẹlẹ́sẹ̀ ọ̀sùn àwọn ìyá mi ọlọ́taka ọlọ́ràká ọlọ́tì kàkàràgbada ọlọ́mọ tí mo ní ọlọ́jà mi lógún tí mo ní lọ́balọ́ba tí mo ní lóye fòye ẹ̀ńtọ́ àbáṣe báwọn náà mọ ní èfèlè tún tí yàfẹ́ gà lónìí. Àwọn ọmọdé ló balọ́ba, àwọn ọmọdé ló jàlọ́jà, àwọn ọmọdé níkiníki. Àwọn akọ ajá abojú mẹ́rin, abọ ajá abojú mẹ́rin, akọ ajá abojú mẹ́jọ, abọ ajá abojú mẹ́jọ, akọ ajá abojú mẹ́rìndínlógún, abọ ajá abojú mẹ́rìndínlógún. Ẹ dábàá ẹ dòdò. Àgbọ̀nrá kò ló jì mí. Ọmọ pátápátá ló bọ́ alábàáwú. Jẹ́jẹ́ lọ́kọ́ gbó, jẹ́jẹ́ làdá gbó, ẹ ní sí ìlera gbó, ẹ ní báyìí. Ọba oyè lè jẹ́ yóò kí lẹ́yìn kó làwọn yẹn bá wà.
Thank you.
Thank you.